ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyá o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ mọ́ o bẹ́ẹ̀ ni. ilé òní gbóná kárẹ̀ lu omi kálé ayé òní kóró bàbá bíbá òwò láyé náà la ó wà títà ló fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún àkọjá òkùnkùn àjùmọ̀lẹ̀ fáwọn ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. láyé kan bá ó mà di láyé kan bá Yorùbá ò ní jọba lẹ̀ ẹ̀fẹ́ nìkan ó ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ mọ́ o. Lé ẹ̀dìdé dídé tí ológun ẹ bá jàgbá sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ onísùnwà kò ní rẹ̀ wá bá ó fi ṣẹ́gun ẹni tó dé ó sọ́jú ẹni tẹ̀lé ń bọ̀ bẹ́ẹ̀ ni ò lè ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpà tó ní pọ́n yóò bí ẹ bá sùn ẹgbẹ́ ọjọ́ ayọ̀ tún mọ́lé o. Bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rí fẹ́ràn ẹni bá ṣàìsàn kò ní yóò lè mọ iye àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wálé a ó mọ iye bàbá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe nípìn lẹ́yìn àṣòótọ́. Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Òwẹ̀yìn Èkìtì ẹgbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò ẹ̀yìn Ọ̀ṣun ẹgbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yìn ẹ̀ka ọmọ Nìṣàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo mà kó nílé mo kálejò mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí ládéládé nílẹ̀ Yorùbá mo kí lóyè lóyè mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà nígbọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà nítorí pé àrọ́bà fi lọ́ba ń pa mo ṣe ládùúrà pé fún gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ká dé pẹ́ lórí o kí bàtà pẹ́ lẹ́sẹ̀ èjìgbà lẹ̀kẹ̀ yóò máa pẹ́ lọ́rùn ẹ̀sìn ọba òjòkó pẹ́ àwọn olórí yín wá ṣiṣẹ́ bí lágbára Olódùn ọba òkè mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ káàkiri gbogbo ayé ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tí ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ nífẹ̀ẹ́ ètò yìí ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ kì í ṣe ọmọ Yorùbá náà tẹ́ nífẹ̀ẹ́ ètò yìí mo mà kí yín mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà káàkiri Áfíríkà ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ wà káàkiri ìlú òyìnbó káàkiri Amẹ́ríkà ni Germany ni European countries generally ẹ̀yin tẹ́ ẹ wà ní Canada ẹ̀yin tí ẹ wà ní Asian countries gbogbo yín ni mo lù lọ́gọ̀ọ́ ẹnu mo kí yín pé ẹ kú déédé àsìkò yìí bóyá ẹ káàárọ̀ ni o ẹ káàsán ni àbí ẹ káalẹ́ níbikíbi tẹ́yin bá wà èyí tó bá sábà mu ẹ bá mi fi sí bẹ́ẹ̀ ètò kan ètò bàbá gbàgede ìmọ̀ TV òun ló mà tún dé sórí ìwòran yín lónìí ètò bàbá gbàgede ìmọ̀ ló tún dé lónìí a tún ti kó wá bíbà bá a ti máa ń kó wá ní gbogbo ìgbà àwa ò kò kì í sú àwa láti gbá rìsáàchì láti wá fi tó yín létí àwọn tó ń ṣẹlẹ̀
májè ó bàjẹ́ làwà gbélé gbọ́sì níwá bákan náà. A tún ti kó wá bìbà lónìí, ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ bá wa jẹ oúnjẹ tá a gbé wá lónìí. Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tòní sórí agbami kájọ túkọ̀ tòní. Ó sì dá mi lójú pé èbúté ayọ̀ báyìí òun náà lájà sí. Ó yẹ máa bá mi kà lọ. Síwájú ká tó máa lọ, ní tí mo máa ń sọ ní gbogbo ìgbà, mi ò ní yé sọ wípé ẹ wo bí tí wọ́n kọ subscribe sí fẹ̀yìn tí ẹ ò bá tí ì tẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ tẹ subscribe yìí kò ná yín ní nǹkan kan ọ̀fẹ́ ni. Ẹ wo bí tí wọ́n kọ sí kẹ́sì tẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ wa kẹ́yìn náà ò di ara wa nínú Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bákan náà ni pé ẹ wo bí tí wọ́n kọ tí wọ́n fi àmì aago sí báyìí, à ń pè yẹn ní notification bell. Tí ẹ bá ti tẹ̀ ìgbàkígbà tí n bá ti gbé fídíò síta, wọ́n máa wá alert yín pé Bàbá Gbàgede Ìmọ̀ ó tún ti ju fídíò kan sí orí ṣánẹ́ẹ̀lì yìí. Ẹ̀yin tẹ́ ẹ wá ń wo fídíò yìí lórí Facebook, ẹ wo bí tí wọ́n kọ follow sí kẹ́ follow mi. Ẹ tún wá jẹ́ kí n fi ìròyìn ayọ̀ tí mo ti ń sọ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn nísìnyí, ẹ jẹ́ n tó fi tó wa létí lẹ́ẹ̀kan sí pé ètò tẹ́ ń wò yìí, ṣánẹ́ẹ̀lì yìí ti di online TV. A sì bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ètò láti October 2nd lágbára Ọlọ́run. Oríṣiríṣi ètò lẹ́ẹ̀máa wò, bẹ́ẹ̀ tí ń wò ròyìn, lẹ́ẹ̀máa wo eré ìdárayá, lẹ́ẹ̀máa wo gbélégbọ́ táwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tá a fi ń tó yín létí tí ń ṣẹlẹ̀ kiri ilẹ̀ kóòtù òjíire, a máa fi tó yín létí. Ẹ máa wo ìròyìn, ẹ máa wo eré ìdárayá, ẹ máa wo láti ilé ìwòsàn wa. Ètò tá a gbé kalẹ̀ fún ìwòsàn gbogbo ẹ̀dá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ètò onífàájì kẹlẹlẹ, ètò àjímúná láàárọ̀ kùtùkùtù, breakfast show àti Yorùbá àti òyìnbó, gbogbo ẹ̀ la dàpọ̀ tẹ́ ẹ máa wò lọ́fẹ̀ẹ́ lórí ṣánẹ́ẹ̀lì yìí. Ó wá wọ́ọ̀tì ẹ̀ àbí kò wọ́ọ̀tì ẹ̀, kẹ́yìn náà subscribe sí kẹ́ ẹ lè máa jẹ àwọn àǹfààní lóríṣiríṣi. Àti di online TV, ṣánẹ́ẹ̀lì yìí ti tó jókòó tì. Téèyàn bá lóun ò wo ṣánẹ́ẹ̀lì mímọ́, ó fẹ́ máa wo tẹ́lì, ṣá máa wo Gbàgede Ìmọ̀, torí pé àti di online television station. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Èmi ọmọ yín náà ló lóòtú ètò, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Tó, ẹ jẹ́ ká gbé ọkọ̀ tòní sórí agbami kájọ túkọ̀ tòní káwo bo ni a dá sí. Ó sì dá mi lójú pé èbúté ayọ̀ náà òun lájọ já sí. Èyí tí ń fi ṣèwọlé lónìí, òun náà nìròyìn lórí búbù chairman wa ní Àbújá, Mr. President. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àná ni wọ́n fò bí ẹyẹ lọ sí Amẹ́ríkà o. Wọ́n ti láǹdì sí New York, níbi tí United Nations tí wọ́n ti fẹ́ ṣe mítìnì wọn. Lélẹ́yìí tó sì jẹ́ pé Mr. President náà ó wà láàrin àwọn tí wọ́n ò bá ní sọ̀rọ̀, tí wọ́n bá gbogbo àgbáyé sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n on the 24 oṣù tá a wà yìí, ìjọ 24 inú oṣù September tá a wà yìí gan, oṣù kẹsàn-án, ó ní wọ́n bá gbogbo ayé sọ̀rọ̀ o. Fídíò tá à ń ṣe yìí, òun náà ni fídíò ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2021, 29/2021. Èní ni ọjọ́ Monday tí gbogbo èèyàn gbà pé ọjọ́ iṣẹ́, wọn a sì tún máa pè ní ọjọ́ ajé nílẹ̀ Yorùbá. Tó, ká má bòkò lọ̀lẹ̀ olóró, Mr. President ti dé sí Amẹ́ríkà fún UN Summit, 74th UN Summit tí wọ́n pè ní UNGA, United Nations General Assembly, UNGA, UNGA. Wọ́n ti dé síbẹ̀ o. Ẹ jẹ́ ká wo arrival Mr. President, ká fi ìyẹn ṣe ìwọlé lónìí. Mò ń bọ̀.
The president has arrived in New York right ahead of the high-level general debate of the United Nations General Assembly, billed to begin on Tuesday, September 21, 2021. The delegation led by the president was warmly welcomed by the permanent representative of Nigeria to the United Nations, Professor Tijani Bande, as well as the foreign affairs minister, who also accompanied him on this trip. He was also welcomed by Nigeria's ambassador to the U.S., Uzoma Emenike, chairman of the Governors Forum and governor of Ekiti State, Kayode Fayemi, ministers of trade and investment and that of environment, Nigeria's ambassador to Ethiopia, Ambassador Victor Adeleke, as well as the senior special assistants to the president on SDGs, before heading to his hotel room here in Manhattan. On Thursday, the 24th, the president is scheduled to address the General Assembly, focusing on the theme, Building Resilience Through Hope to Recover from COVID-19, Rebuild Sustainably, Respond to the Needs of the Planet, Respect the Rights of People, and Revitalize the United Nations. So the president will talk around that theme, and then he will also talk about things that are typically Nigerian, but which affect the world. For instance, terrorism and the banditry part of it. All that Nigeria is doing to combat terrorism, combat banditry will come up, obviously, at the stage. Now, close to 100 heads of state or government are expected to attend this hybrid event in person, which is distinctly different from that of last year. Of importance, again, is the Food Systems Summit, which will hold on the 23rd, which is considered critical as part of lofty plans of the United Nations to end global hunger. And also on the 24th, the president will be attending high-level dialogue on energy. On these occasions, the president will seize its platform to canvass more talks and support towards helping Nigeria in the coming days. From ẹ káàbọ̀ padà. Olórí orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ó ní ẹ̀rí tí wọ́n bọ́lẹ̀ nínú ẹ̀rọpléènì tí Fẹ́mi Adésínà àtàwọn sọ̀gbé wọn náà sì bá wa sọ̀rọ̀ lórí kí ni wọ́n fẹ́ ṣe níbẹ̀. Mr. President ti lọ síbẹ̀ ṣùgbọ́n n tó wà lẹ́yìn ẹ̀fà n tó wà lẹ́yìn ọ̀fà Yorùbá ló ju òjé lọ o, nítorí pé ìlú Ọ̀fà ó jìnnà sílùú Òjé. Àwọn tí à ń pè ní Niners, àwọn self-determinant tí wọ́n wà fún self-determination ní ilẹ̀ Yorùbá, heavily led by Baba Professor Banji Akintoye, tí olórí wọn jẹ́ Baba Banji Akintoye. Wọ́n mà ti pa itú méje tí ọdẹ ń pa ní inú igbó. Wọ́n ti lọ wọ́n ti submit communique kan fún Mr. President ní United Nations tó wà l'Amẹ́ríkà o. Nǹkan 6 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì kọ sí inú ìwé yìí tí wọ́n fi ránṣẹ́ sí Mr. President. Wọ́n ní tí ó bá fẹ́ àlàáfíà o, tó bá fẹ́ kí ìlú yìí kálàáfíà jọba ń bẹ̀, wọ́n láfi kí Mr. President kó buwọ́lù nǹkan 6 tí àwọn ń béèrè. Àwọn nǹkan 6 tí wọ́n ń béèrè fún, àwọn tó rọrùn ni tíjọba yìí bá ṣetán láti ṣe nǹkan 6. Ṣùgbọ́n ṣe ni wọ́n kọ́ tí ọ̀gbọ́n yìí sí. Àwọn nǹkan alákọ̀ọ́kọ́ tí wọ́n ń béèrè ni wípé 1999 Constitution, àbádòfin 1999, wípé kíjọba ò fagilé. Ẹlẹ́ẹ̀kejì nǹkan tí wọ́n ń béèrè fún òun náà ni wípé ìbò 2023 kíjọba fagilé. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan tí wọ́n ń béèrè fún òun ni pé in tí wọ́n ń pè ní referendum, ìdìbò ìfúnra ẹni ní àṣẹ, ṣé mo fẹ́ bá Yorùbá lọ àbí mo fẹ́ dúró ti Nàìjíríà, tá à ń pè ní referendum. Wọ́n ní dandan kíjọba fún wọn ó di 3. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n ní ìjẹgàba Fúlàní lórí Yorùbá wọn ló kó dópin. Ìjẹgàba àwọn North lórí South wọ́n ní kíjọba fagilé kó dópin. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé Miyetti Allah dandan ní kíjọba pè wọ́n ní terrorist group. Àkọ́kọ́ 1999 Constitution wọ́n ní kan fagilé.
ẹlẹ́ẹ̀kejì ó ní pé 2023 election wọ́n ní kí wọ́n fagilé. ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé kí ìjọba kí wọ́n fún wọn ní referendum. ẹlẹ́ẹ̀kẹrin ó ní ìjẹgàba Fúlàní north lórí south wọ́n ní kí ìyẹn dópin. ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni pé ohun tí wọ́n ń pè ní àwọn àjọ tí wọ́n ń pè ní Miyetti Allah kí ìjọba kó proscribe wọn kó sọ wọ́n ní terrorist group. mẹ́fà òun náà nìkan tí wọ́n béèrè fún. ẹlẹ́ẹ̀kẹfà ni pé ìgbénipa àwọn Fúlàní kó dópin nílẹ̀ Yorùbá. oríṣiríṣi ọṣẹ́ ni Fúlàní ti ṣe nílẹ̀ Yorùbá. wọ́n ní gbígbé nípa ìbánisùn ìbánilòpọ̀ Fúlàní ìgbà owó lọ́wọ́ ẹni ìjínigbé Fúlàní wọ́n ní kó dópin. nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n béèrè rèé. àkọ́kọ́ 1999 constitution wọ́n ní kí wọ́n fagilé. ẹlẹ́ẹ̀kejì ìbò 2023 wọ́n ní kí wọ́n fagilé. ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní kí wọ́n fún wọn ní referendum. ẹlẹ́ẹ̀kẹrin ìbánilòpọ̀ ìfipábánigbé ìgbénipa Fúlàní wọ́n ní kó dópin. ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni pé ìjẹgàba north lórí south wọ́n ní kó dópin. ẹlẹ́ẹ̀kẹfà ó ní wípé ẹgbẹ́ Miyetti Allah wọ́n ní kí gọ́fúmẹ̀ntì yìí ìjọba tó wà lóde yìí wọ́n ní kí wọ́n pè wọ́n ní terrorist. àwọn nǹkan mẹ́fà tí wọ́n kọ sínú ìwé yìí rèé. ọ̀rọ̀ yìí ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí. àkọ́kọ́ 2019 constitution 1999 constitution. ẹ̀yin náà ẹ wo bí constitution ṣe rí. ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú yìí. constitution yìí ló sọ gbogbo gómìnà pátápátá di ọ̀lẹ. kò sí gómìnà tó lè pàṣẹ fún commissioner of police pé kó gbọ́. tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn SSS state security ni wọ́n ń pè wọ́n. àwọn ni wọ́n máa ṣọ́ Mr. President. àwọn ni wọ́n máa wà ní ìṣàjì ààbò Mr. Governor. but lẹ́nìí nítorí pé concentration of power ti wà ní Abuja nítorí eléyìí nísìn DSS ti ń dá president nìkan lóhùn wọn ò rí ti governor rò mọ́. tí kì í bá ṣe bẹ́ẹ̀ DSS wá sí ìlú Ọ̀yọ́ state wọ́n wá sí Ìbàdàn wọ́n fi governor lẹ̀ lọ́yọ́ state wọ́n sì lọ dọ̀yà Ìgbòho mọ́lé láì jẹ́ kí governor gbọ́. gbogbo security state kọ̀ọ̀kan sì ni wọn ò respect governors mọ́. tẹ́lẹ̀ tí wọ́n bá gbé commissioner of police kan wá before that 1999 constitution tó bá gbé commissioner of police wá tí governor kan ò bá fẹ́ á sọ fún pé òun ò lè bá commissioner of police yẹn ṣiṣẹ́. á dẹ̀ instruct inspector general of police pé kí wọ́n change commissioner of police yẹn. governors ò lè sọ bẹ́ẹ̀ mọ́ sí. àwọn state governors 1999 constitution ti gbàgbára lọ́wọ́ wọn pátápátá. they are just there as fìdíhẹ́ lásán ni wọ́n kọ̀ wà fún figurehead. the same 1999 constitution ló centralize ìjọba sàbújá ló jẹ́ pé owó tí wọ́n bá pa nílùú wa tí wọ́n pa nílẹ̀ Yorùbá àfikún kó dàbújá kan tó pè. wọ́n sì ṣe máa pín sharing formula ó pè Mr. President àtàwọn ọ̀sángbé ẹni. ètò ẹ̀ bá pa ń bí ẹ̀tọ́ bẹ́ẹ̀ kẹfọwọ́ kàn wọ́n á gba táàsì nílẹ̀ Yorùbá wọ́n á kó lọ sí north wọ́n á wá yọ peanut wọ́n á yọ fún Yorùbá. that is the evil about the 1999 constitution. àti gọ́fúnà so àti gbogbo èèyàn ló ti sọ pé 1999 constitution is evil kí wọ́n abolish ẹ̀. èní nìyẹn lẹ́ẹ̀kejì àwọn National Assembly wa 1999 constitution empower wọn láti máa gba owó tó kọjá làákàyè. wọ́n gba 23 million 30 kìíní kan million in a month according to the constitution ó wà láwọ̀. this same constitution ló sọ pé kán máa dúnkokò mọ́ ọmọ èèyàn nílùú aráàlú ò gbọ́dọ̀ sọ̀rọ̀ aláàlú ò gbọ́dọ̀ ṣe kankan òfin yẹn ló máa gbé. àwọn èèyàn sọ pé enough is enough.
kí wọ́n cancel constitution yẹn. It is more or less an evil constitution. Ẹlẹ́ẹ̀kejì demand wọ́n ní kíkún tó ń jẹ́ 2023 election kíjọba cancel ẹ̀. A rí bẹ́ẹ̀ torí pé the same constitution yìí ni wọ́n máa fi ṣe election tó ń bọ̀. Òun náà ni wọ́n máa fi sú àwọn tí wọ́n ń bọ̀ yìí náà máa fi sú àwọn yìí. Ìlú ò rọrùn, ẹlẹ́fẹ́ṣẹ̀ election, àwọn èèyàn oró ń jẹjẹ, ẹlẹ́fẹ́ṣẹ̀ election tẹ́ ṣe tẹ́lẹ̀ náà ìlú tẹ́ wà náà kílẹ̀ tún ṣe ń bẹ̀. Ó níye tí wọ́n bá dọ́là, ó níye tí wọ́n ta dọ́là ń sìn. Ó níye tí wọ́n ń ta àwọn oúnjẹ kọ̀ọ̀kan tẹ́lẹ̀, ó níye tí wọ́n ń ta sìn. Yet olóṣèlú sáà làwọn fẹ́ kú síbẹ̀ yìí. Tẹ́ bá máa ti ẹ̀ṣẹ̀ election rárá 2023, you must have crossed your T's and dot your I's. Ẹ fún àwọn tí wọ́n ń ṣẹ̀hónú, àwọn tí wọ́n ń bínú, àwọn tí wọ́n ń gbépa, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn náà first. Ẹ jẹ́ kí dialogue jọ wà láàrin àwa àtijọba first. Ẹ jẹ́ ká jọ jókòó papọ̀ kó ní kálukú béèrè tó fẹ́ kẹ̀dẹ̀ fún un. Kó tó di pé tó máa ṣe election mi. Election tí wọ́n ṣe ní 2015 ṣe wọ́n ní tí wọ́n sọ fún wa. Ṣóun náà wá ṣe yìí, ṣé tí wọ́n sọ ni wọ́n ṣe yìí? Ó níye tí wọ́n ń ta rice ní 2015 kíjọba yìí tó débẹ̀. Ẹ mọ iye tí wọ́n ń ta rice àpò nísìn, ẹni ní 20,000 naira lọ́wọ́ sìn kò lè ra rice àpò kan. Bó bá afford ìlàjì pàápàá. Ibi tó lóṣèlú bá wa dé nìyí. Àwọn èèyàn wọn ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́ látara ipò tí gbogbo wọn wà yìí. Àwọn dẹ̀ ń sọ́ra wọn ń gbowó ńláńlá. Ẹ lọ wo láìpẹ́ ìlú Amẹ́ríkà publish gbogbo àwọn tí wọ́n ń kówó Nàìjíríà pamọ́ sọ́dọ̀ wọn ni wọ́n publish orúkọ yẹn jáde. Èmi kì í bá wọn mi ìfẹ́ gbèrú news yẹn ni. Mi ìfẹ́ gbé ni. Mo rí gbogbo iye tí wọ́n tò tó ní kálukú ní orúkọ wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ kú sípò òṣèlú yẹn. Wọ́n ní election yẹn nọ́tọ̀ tí tẹ́ bá ṣe ń táwọn èèyàn fẹ́, nọ́tọ̀ tí tẹ́ bá correct ní tó yẹ kẹ́ correct. Kò sí nǹkan tó jẹ́ bò 2023. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní kẹ́ conduct referendum. Ìyà yìí ti pọ̀jù fún Yorùbá. Ìnira yìí ti pọ̀jù fún Yorùbá. Láìpẹ́ yìí òní Fúlàní tó dìde Northern Elders Forum ni wọ́n tó dìde ni wọ́n sọ pé àwọn ògbà kan rotate power pé orí làwọn ò gbọdọ̀ dìrù láíláí mo ṣe ń bọ̀ ń bẹ̀. Tí Yorùbá bá láwọn fẹ́ lọ ta ló blame wọn. I often said it wípé Yorùbá ò sọ pé ewúrẹ́ kò lóun ò bá àgùntàn ṣe. Àgùntàn ló sọ fún ewúrẹ́ pé àwọn òbí dúdú. Kò sẹ́ńtò kọrin pé a fẹ́ lọ tẹ́lẹ̀ ní bíi 2-3 years ago. Even the January year. But when these people started, when they started enslaving us, nígbà tó bẹ̀ sí ní jẹ gàba lé wa lórí tó sọ wá dẹrú, why wouldn't people will revolt? Ẹni kó lè Sáúsá, ẹni kó gbé tọwọ́ ẹ̀lẹ́ ò gbé tọwọ́ ẹ̀lẹ́, ẹ̀ tó wá sọ pé kó fòkó níṣó, people will, àwọn èèyàn máa show, àwọn èèyàn wọ́n máa revolt, wọ́n máa bójú ẹ̀yìn wá gé èèyàn jẹ. Ó ní tó ń ṣẹlẹ̀, this is resultant effect. That is why tó fi jẹ́ pé àwọn ènìyàn béèrè referendum pé ìtẹ́ Fúlàní pa wá tó, ìtẹ́ ìfìyà jẹ wá tẹ́ ní wá lára tó, ìtẹ́ kó owó nínú ìlú wa tẹ́ ń lọ pín láàrin ara yín, tẹ́ wá ń fà wá ní peanut wọn ló ti tó, àwọn ò fẹ́ mọ́. Ẹ fún wa ní ẹ jẹ́ ká ṣe referendum, ẹ jẹ́ ká dìbò àgbà tó bá jẹ́ nínú èèyàn 100% tó wà nílẹ̀ Yorùbá tí 90% wọ́n bá sọ pé àwọn ò lọ àgbà papùnà àdẹ̀ ní báyé pariwo pa fẹ́ gba Yorùbá nation mọ́. Ẹ jẹ́ ká conduct election yẹn kárí. Bó kọ̀ọ̀ràn kíjọba dialogue pẹ̀lú wọn. Níṣe ni wọ́n lọ fi DSS jọya àwọn mọ́lé tí wọ́n fi DSS àwọn tí wọn ò tí rí mú ni wọ́n fi DSS wá wọn kiri. Ẹ ṣá lọ pa wọ́n, ẹ lọ gbé wọn. Who does that? Agitation. Fídíò tí mo post níjẹta. A gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ pé demanding for your right, it is your right for you to determine for self-determination. For you to demand for self-determination, it is fundamental human right of human being.
wọ́n ló wà nínú constitution pé kó o sọ pé èmi o mi bá lu ìṣèmọ́ ó ní national tẹ́ bá ti jẹ́ group tẹ́ jẹ́ ethnic group tá a lè determine yín pé major group ni yín o nílùú ẹni common goal ẹ̀dẹ̀ ní common language tẹ́ ẹ̀ sọ ó lè ti ní right for self-determination. And Yoruba is an ethnic group. South are ethnic groups. Middle Belt are ethnic groups. Wọ́n lédè wọn tán sọ. Àwọn tó form Ninas àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n dẹ̀ sọ pé àwọn need the referendum. Let them conduct the referendum. Tẹ́yìn bá mọ̀ pé yín ṣe dáadáa. Ẹ jẹ́ kó ṣe referendum yẹn. Wọ́n submit the first major, ìjọba rí ó gbójú kúrò. Wọ́n submit the second major, ìjọba rí ó gbójú kúrò ṣe bí pé kò kà wọ́n. And these people now, they are now reacting. You are witch-hunting them, you are after them pé dandan àfikún lọ gbé wọn, àfikún ẹ̀sọ́ wọn di criminal. It even got to a stage, mo rò pé ara ẹni advice wọn ni pé ẹ má dánwò. It got to a stage, bóyá bíi 2 months, bíi last month, ni mo gbọ́ tí gọ́ọ̀mẹ̀ntì náà máa prescribe àwọn tó ń agitate for Yorùbá nation. I will prescribe them. I will name them as terrorist group. Mo kàn rẹ́rìn jọ yẹn nígbà tí mo gbọ́. Why will you do that? Ó wà no constitution for anybody to ask for self-determination. It is part of fundamental human rights of the Nigerians. Any group, any ethnic group, tó bá láwọn fẹ́ lọ, you have to conduct a referendum for them. Kì í ṣe Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀. Àwọn nǹkan táwọn ẹni yìí béèrè yìí, it is not new and it is normal. Because the government has failed in terms of security. Tó bá jẹ́ pé àwọn jẹ́ kí security wà ní, kí everything wà okay ni. Nobody will have left. Nobody will be agitated that they want to go. Wọ́n sọ bẹ́ẹ̀ náà níjẹta, wọ́n sọ bẹ́ẹ̀ jẹrìn. Why today? Ó yẹ kí government kọ́kọ́ ṣẹ̀ka rẹ̀ náà pé kí la ṣe tí ò correct. Níbo la ti ṣubú? Kò síbi tán ti ṣubú ju pé selfish interest. Wọ́n rí Northerners as our superior. They are seeing Northerners as superior to other Southerners. That is where the problem comes. Wọ́n béèrè pé ẹ name Miyetti Allah as terrorist group. Ṣé rọ́ ni? Lọ́wọ́ yìí mo fẹ́ ní ti Miyetti Allah tó wá ti burú pàápàá sí ìjú ti Boko Haram lọ. Ẹni mélòó la gbọ́ pé Boko Haram pamọ́? Wọ́n ti submit. But Miyetti Allah, the rate tó fi ń pa àwọn èèyàn, mo láyọ̀ láti sọ fún wa pé ní àná wọ́n release ọ̀gbẹ́ni major tí wọ́n lọ gbé ní NDA. Wọ́n ti release ọ̀gbẹ́ni yẹn, wọ́n ti rí. Kì í dẹ̀ ṣe pé wọ́n dédé release àwọn yẹn lọ dọ̀yà há wọn nínú camp wọn. Àwọn yẹn lọ dọ̀yà há wọn nínú camp wọn. Mo ń bọ̀ má ṣe lọ́bẹ̀ yẹn náà. Mo fẹ́ ṣàlàyé ní táwọn ẹni yìí béèrè the 6 demands ni mo ń try láti expatiate fún wa. It is their right. Wọ́n ní kí wọ́n name Miyetti Allah as terrorist group. Government gbójú sọ̀rọ̀ ni wọ́n ṣe bí pé wọn ò gbọ́. Bàbá Bánjí Akíntóyè wọ́n wá fìbínú sọ̀rọ̀ nígbà tí wọ́n submit letter yẹn tán pé bọ́kànràn kí government rí sí gbogbo aburú táwọn Fúlàní ń ṣe. Níṣẹ́ ni government wọ́n tún dọ̀yà háwọn èèyàn pé kán lọ gbé wọn wá. Àwọn ọ̀jọ̀gbọ́n lórí tí mò ń sọ yìí, wọ́n pe àwọn ọ̀jọ̀gbọ́n sí talk show kan, bóyá TVC ni, bóyá channels ni mi rántí. Bọ́ mo wò inú mi dùn àwọn nǹkan tán sọ. Mo ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ọ̀jọ̀gbọ́n yẹn sọ. Following President Muhammadu Buhari's departure on Sunday for the 76th UN General Assembly in New York, Yoruba Nation agitators and other self-determination groups threatened that they would hold their biggest march yet on September 24th, the day the president will address the United Nations General Assembly. The agitators listed 6 demands ahead of their protests. They include the abolition of the 1999 Constitution, the suspension of further elections, particularly the 2023 elections, conduct of a referendum, an end to Fulani genocide, as well as an end to oligarchy, and the declaration of Miyetti Allah as a terrorist organization. Well, in a statement, the chairman of the Yoruba group, Professor Banji Akintoye, was quoted as saying, rather than listen to the yearnings and aspirations of our people,
The Buhari-led government has consistently waged war against people who attempt to checkmate the menace of Miyetti Allah in the name of grazing cows. He said the groups would face Buhari on the 24th to tell him to his face that the Miyetti Allah are the #1 enemy of the people of the South and Middle Belt of Nigeria, and they are the authentic terrorists. Dr. Abati, I guess the United Nations is the biggest platform for these agitators to express their wish. Well, first, what the Nigerian Indigenous Nationalities Alliance on Self-Determination is trying to do, basically, by going to be a part of the general debate, that's the United Nations General Assembly, it's otherwise also called the general debate, is to draw attention to the situation in Nigeria in terms of their grievances. And if you look at those things that you've listed, they want Miyetti Allah classified as a terrorist organization. They want an end to oligarchy. They want the Nigerian constitution to be abolished. They want the right to self-determination. Now, all of these groups, from the South, from the Middle Belt, and other parts of Nigeria, majorly minority ethnic nationalities and also other groups, they're insisting on their right to self-determination. And, their choice of the United Nations, led by Professor Banji Akintoye, is understandable. The UN Charter, in Article 1 and also Article 55 thereof, talks about the right to self-determination as one of those important, post-war, rights of communities, of peoples. And it simply means that a people have the right to determine their own future. Now, before this 1 million march, they call it, the NINAS, that's the acronym, has decided upon, they had also appealed, first, the Yoruba group, the Yoruba Nation Agitators, joined the UNPO, that's the body for underrepresented peoples of the world. Two, the entire group, NINAS, appealed to global financial institutions not to lend money to Nigeria again because they say that Nigeria is a disputed project. But I think what is important in this regard is that, look, along the spectrum of positions, of choices, options, before the various ethnic nationalities involved in that group that is led by Professor Akintoye, what is important is that the Nigerian government should provide an opportunity to talk to them. Exactly what? The UN protests, we give them visibility. They are not the only ones who go there. Anybody can go and be part of the general debate and push their case. But at the end of the day, Nigeria will be responsible for its own people's interests. And that's why we keep saying the opportunity should be provided in Nigeria for dialogue, for conversation among the various ethnic nationalities. But, government just takes a decision and says, if you're asking for self-determination, it's a problem. No, self-determination is a right, but you can have a conversation around it. The only caveat here, however, is that even when you are asking for self-determination, there are standards, there are values, there are processes that have to be respected. Your right to self-determination does not extend to the extent that you sabotage the sovereign. If you try to sabotage the sovereign, the natural instinct is that the sovereign will fight back. Absolutely. And which was an original point that I made, and people thought, I was opposing self-determination. No, self-determination is a right, but how you go about it is also important. Tunde, I thought it was quite instructive that they singled out the Miyetti Allah for, to describe them as a terrorist group, and they're not alone in their thoughts. Well, I was wondering which Miyetti Allah, because we've had guests on this show who will go to great lengths to tell us that there are two different ones. I want them to specify. Yes. And if you go by what Garba Shehu has said, according to the presidency, that President Buhari has been harder on those people than on others, that what he has done to them with the shoot-at-sight order is worse than terrorism. And that's a big if there, because personally, I'm not convinced. What I do want to say is that in addition to what you said about self-determination and that how the sovereign will reject it, even in Canada, that bastion of civility and niceness, when the Quebec freedom movement got out of hand, Canada stepped in. The father of the current premier in Canada, Trudeau, he instituted war measures against them. But what I do want to say is that everybody's voice must be
be heard. Self-determination is a right, and I will always concur with any call to abolish the 1999 Constitution. I never miss an opportunity, darling. I really don't. I know you Earlier don't. this morning, we're talking about Governor Akeredolu, and I had to juxtapose that, to just tack it on in there, that frankly, any idea, he's right about what he was saying about the FIRS and their attempt to, smuggle the VAT issue into the Constitution being dead on arrival, fine. But generally, constitutional amendments cannot be dead on arrival. We must continue to evolve this Constitution. I would prefer if we bin it, quite frankly. But if that's not going to happen, we must continue to evolve it, and we must change to really fully reflect federal fiscal federalism. Fiscal federalism, yeah. I got there in the end. Look at the fact that all mineral deposits in Nigeria are vested in the federal government. I mean, absolute nonsense. Yeah. Well, we shouldn't even be having this VAT conversation. We shouldn't be having any of these conversations. So the fact of the matter is that people feel marginalized. In Yoruba land, we can all attest to this. There have been secessionists, they've always been secessionists, but they were sort of on the fringes. Now it's becoming more mainstream. Why? In response to the perception, and perception is reality, that some animals are more equal than others, if we're talking George Orwell. And it's completely unacceptable. Nigeria belongs to all of us. You cannot be more correct. Except that many Nigerians will not agree with some people that Yorubas are marginalized. Okay. But that's another conversation. So for me, real quickly, Tundu talked about all federal minerals being vested in the hands of the federal government. Why? Question is, what is happening to gold? Is Exactly. gold in the hands of the federal government? It's on private jets. Yes. Some private jets been But smuggled out. secondly, for me, I think the most important question we should ask is, if the APC had fulfilled this electoral promise of restructuring, are we going to be where we are today? No. In a Well, nutshell. all right. Well said, Rufai. Well said, the whole gang. ẹ káàbọ̀ padà mo rò pa gbọ́n kan táwọn ọ̀jọ̀gbọ́n yìí sọ yes ní tí mo sọ wọ́n kí mi lẹ́yìn that it is fundamental human right of any Nigerians that is to demand for self-determination. So demanding for self-determination by Yoruba nation, it is not a crime. It is never a crime. Lédìké tí wọ́n gbé síbi tí wọ́n gbé sí tí wọ́n sọ pé terrorist ni mo mọ̀ pé wọ́n máa pẹ̀lú gbogbo tá à ń gbọ́ láti jẹta yẹn mo mọ̀ pẹ̀lú àti máa ba àwọn náà ń sìn kí wọ́n á fi kinní kan kún un. Àwọn Yorùbá agitators, àwọn Yorùbá self-determinant, wọ́n ní pé by on the 24th government fẹ́ sọ̀rọ̀ yẹn gangan yẹn tó jẹ́ pé ló máa kan government Nàìjíríà wọ́n láwọn máa protest ìjọ yẹn àfi tó bá tètè dáhùn nǹkan mẹ́fà yẹn èmi dẹ̀ mọ̀ pé láíláí ẹni tá a ní á gba lẹ́tà yẹn ó lè gbọ́n ya tó bá fún ní lẹ́tà ó lè gbọ́n ya. They demand you, which demand they demand the outcome. Ó ti wò pé àwọn làwọn ní gbogbo ayé. And that is what will bring that rally táwọn ènìyàn máa ṣe ní ọjọ́ the 24th. Látara ìjẹgàba nínú demand táwọn ènìyàn demand wọ́n ní pé kí wọ́n stop ìjẹgàba Fúlàní lé àwọn èèyàn lórí látara àjẹgàba yẹn Northern Central Elders Forum wọ́n dìde láìpẹ́ yìí wọ́n sọ̀rọ̀ wọ́n ní pẹ́pẹ́sẹ́ o àwọn ò faramọ́ kí wọ́n sọ pé wọ́n rotate government wọ́n ní orí làwọn àwọn ò gbọ́dọ̀ padà dìrò olórí wọn tó jẹ́ spokesperson wọn òun ló sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ wọ́n ṣe meeting yẹn mo wo fídíò yẹn inú ń run mí báyìí ni ṣé mọ̀ pé wọ́n ti ń kọrin yẹn tipẹ́ wọ́n ti sọ tipẹ́ wọ́n tún wá tún padà tún sọ again wípé ń tàwọn o àwọn ò faramọ́ pé kí wọ́n sọ pé wọ́n rotate government kankan bí northerners bá wá gbogbo àwọn àdìbò fún northern tí ó dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀ iná àsọ̀nsọ̀ bá ti jọmọ Nàìjíríà ni wọn ò mọ̀ yẹn tẹ́lẹ̀ nísìnyí tí wọ́n fẹ́ kú òjọba tó tọ́dún mẹ́jọ wọ́n fẹ́ pé ni wọ́n tún ń pariwo míì ìdí ni pé wọ́n ti mọ̀ pé àwọn ti balẹ̀ jẹ́ tí ẹ̀yà míì bá gba ìjọba wọ́n ti mọ̀ pé ó máa probe àwọn fún genocide tí wọ́n practice yìí that is why tó fi ń sọ tó ń sọ lẹ́nu yẹn mo ń bọ̀ ẹ jẹ́ ká lọ wo tọkùnrin yẹn sọ.
A northerner is a respectable Nigerian. We can live with our poverty, but we cannot live with our sense of value and our respect. And anybody who tries to take our respect will fight them to the end. The North is not a trampling ground. And those people who think they can buy us because we are useless, we are so poor that they will line up and give us 500 naira to vote for their party. They are in for a surprise. Because in 2023, they will see a North. They will see a North that will rather shun that 500 naira and vote for anybody they want, including a northerner, because that is what we want. That is what democracy gives us the right to do, and nothing will happen. If we choose to vote a northerner, the heavens will not fall. We will choose who we want in this country, because that is what our rights in the democratic process are. If there are Nigerians, including northerners, who are amassing wealth because they think that we'll be so poor in 2023, will line up simply to vote for them because they will give us 1,000 naira or 2,000 naira, they will make a terrible mistake, because the North is not for sale. Our future is not for sale. We have learned our mistakes. We have learned our lessons. We have learned from our mistakes, and we will not repeat those mistakes again, inshallah. We will lead Nigeria the way we have led Nigeria before. Whether we are president or vice president or whatever, we will lead Nigeria. Not because we are better than anybody else, but because if you are doing a democratic game, the votes say vote who you want. We have the majority of the votes. Why do we need to accept a second-class position when we can fight for and get a first-class position? Why? Why does anybody need to threaten us and cajole us and intimidate us? If you don't bring the presidency here, you will see. Okay, let's see. We are willing to see. But when we get that power, in the name of God, be humble, because power comes from God. If they tell you the North must play second fiddle, say no. But in what game? Please, sir, what are the rules of this game? If the rules of the game say you should vote for the candidate of your choice, vote for the candidate of your choice. If they don't like the fact that it may be a northerner who will emerge as president, too bad. If we want to support a southerner, we will support a southerner because that will be in our own interest rather than in somebody's interest. And we can decide for ourselves. We don't need anybody to tell us what to do. Today, the North is on its knees because northerners are destroying northerners. The bandits that are giving us hell are northerners. The kidnappers who are taking our people are northerners. We don't need anybody to tell us this. Northerners have to fight the people who are destroying the North. We have to be honest enough to accept where we are weak. If the government cannot protect us, let us say so. Let us be honest enough to say the government that we voted for has let us down. Don't be ashamed of it. Be honest. Then once we understand who we are and where we are, we can move forward. So, ẹ káàbọ̀ padà. Ṣé gbọ́ bó ṣe ń bọ́? Tó ń bọ́ bí ejò tó ń tu lẹ́nu. Ara nǹkan táwọn ènìyàn ti máa ń dìde wípé ẹ fún wa ní freedom. Ẹ jẹ́ kó lọ́múdọ́mù yẹ gbé. Tẹ́ bá fẹ́ pàṣẹ, ẹ fọwọ́ mú Nàìjíríà yọ̀ǹda fún yín. Ẹ máa ṣe president Nàìjíríà lọ for life. Kódà ẹ nídìí kẹ́ rotate ẹ sá máa ṣe lọ for life. But ẹ yọ̀ǹda Yorùbá. Àbí ìjọ kan ò sá kìí ṣerú ìjọ kan. Ìjọ kan kìí ṣerú ìjọ kan. Situation tí ìjọ kan fẹ́ máa mú ìjọ ẹgbẹ́ ẹ̀ lẹ́rú. Irọ́ ó yẹ ká sọ pé no. Enough is enough. Lọ́wọ́lọ́wọ́ yìí mo sọ fún wa lẹ́ẹ̀kan pé major tí wọ́n jí gbé ní NDA Nigeria Defence Academy wọ́n ti release major náà lánàá. Kì wá ṣe pé àwọn agbénipa àwọn Fúlàní tí wọ́n gbé àwọn kọ́ ni wọ́n release ẹ̀ o. Àwọn àmì tí ọ̀rọ̀ yẹn ká lára. Ṣé àwọn ẹni yẹn ti demand tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún millions of naira lọ́wọ́ family major yẹn? Ṣé mọ̀ pé ìgbà kan náà ti announce pé major yẹn ti kú? Pé ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pa wọn pa.
wọ́n wá pe àwọn fámìlì ẹ̀ wípé àwọn fẹ́ gba bóyá 11 million àbí kíní kan billion ṣá, wọ́n láwọn fẹ́ gbà lọ́wọ́ ẹbí wá ké gbàjarè lọ bá àwọn àmì náà wá dìde. Ṣé tí Nàìjíríà àmì bá máa ṣiṣẹ́ wọ́n mọ bọ́n ṣe lè ṣe, wọ́n kó akọ́fù sí wọn lọ́wọ́ ní òjẹ̀ kan lè ṣe tán lè ṣe. Tí Nàìjíríà àmì bá dìde mọ́ Fúlàní lénìí, tí wọ́n bá fẹ́ pa wọ́n run, tí wọ́n bá tú wọn lẹ̀ wá ṣe. Ṣùgbọ́n nítorí pé tó fẹ́ fi wọ́n ṣe náà fẹ́ fi wọ́n ṣe, wọ́n ò lè ṣe bẹ́ẹ̀. Nàìjíríà mi lọ dọ̀yà ha camp ibi tí wọ́n pàgọ́ sí báyìí, wọ́n lọ dọ̀yà ha wọn mọ́bẹ̀ ni, wọ́n pa wọ́n bí kúkú bí yíyẹ, gbogbo wọn ni wọ́n parun, wọ́n dẹ̀ mú méjọ̀ yẹn padà wá. Wọ́n ti dá méjọ̀ yẹn padà, wọ́n ti gba freedom. Lóòótọ́ àwọn èèyàn tí ì rí ń ta, kò tí ì bá mídíà kankan sọ̀rọ̀, ṣùgbọ́n authoritatively mo sọ fún wa pé wọ́n ti fi sílẹ̀, mò ń bọ̀ náà. Tó ẹ káàbọ̀ padà, ṣe ti rí, wọ́n ti fi sílẹ̀. Láìpẹ́ yìí ni Mr. President sọ pé àwọn fẹ́ yá owó kan 40 billion tí a bá gbàgbé. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ President Ọbásanjọ́ ó ti jáde ó ti wá tako múfù yẹn pé ó ló wrong, ó ní kò tọ̀nà rárá fún president láti sọ pé nísìnyí ní condition tá a wà yìí àwọn fẹ́ yá owó tí kìí ṣe pé owó yẹn fẹ́ fi ṣe capital project, recurrent expenditure ni wọ́n fẹ́ ná lé lórí, owó ànátúná ni wọ́n fẹ́ ná lé lórí. Ó ní kò tọ̀nà. Mo fẹ́ ká gbọ́rọ̀ direct lẹ́nu ọlọ́rọ̀, tí Yorùbá ní ẹnu ọlọ́rọ̀ láti ń gbọ́ pọ̀n mò ń bọ̀ náà. If you want to build a commercial house and you go and borrow money and you have 50% of your own money and you borrow 50%, and in 5 years you will pay the 50% that you borrow, that is a wise thing to do. But if you have to go and borrow money for you to be able to feed you and your family, that's a stupid thing to do. So if we are borrowing for recurrent expenditure, it is height of folly. If we are borrowing for development that can pay itself, of course, that is understandable. Then the paying itself, how long will it take to pay itself? But if you are borrowing and you are accumulating debt for the next generation and the next generation after them, it is criminal, to put it mildly, to do. So what are you borrowing for? When I came into government as elected president, we were spending $3.5 billion to service debt. And even with that, our quantum of debt was not going down. Former President Olusegun Aremu Matthew Ọbásanjọ́ Òkìkíọlá àwọn ni wọ́n ó ti ẹ̀yà mí lẹ́nu pé wọ́n lè sọ nǹkan sọ yìí, ṣùgbọ́n tá a bá wò lóòótọ́ ní ìgbà tí bàbá yìí wà lórí oyè ní 1999 sí 2007, yes, foreign reserve Nigeria ó lékún. Èní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, external reserve wa òun náà pè external reserve ó lékún. External debt gbèsè tá a jẹ ó sọ to the barest minimum. But nígbà tí búbù débẹ̀ yìí kódà ó túbọ̀ ń ga sí ni. Bí gbogbo ayé dẹ̀gbìn wọn á ní rárá àwọn ò gbọ́. Bí gbogbo ayé sọ wọn á náà fi lá ká mórí wá ká fọnù lẹ̀. Òun náà lẹ́fìbọ̀dì ṣe ń pariwo yìí wípé sẹ́ ó tó gẹ́ o ọmọ Yorùbá ó ti tó gẹ́. Èyí tí wọ́n fẹ́ ni wọ́n fẹ́, èyí tí wọ́n fẹ́ gbà ni wọ́n fẹ́ gbà. Lénìí tíjọba yìí bá dìde tí wọ́n bá sọ pé gbogbo ẹ̀yin ẹgbọ́n kan táwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà tí àwọn Yorùbá kọ yìí,
ẹgbọ́n tán sọ wípé kí wọ́n fi àyè lẹ̀ fún dialogue, kí wọ́n pe àwọn ẹni yìí kí lẹ fẹ́, nǹkan tẹ́ fẹ́ rèé, kí Fúlàní apanirun kò lù yìí, gbogbo ẹ̀tọ́ yín ká fún yín, òkè ó yá látẹ̀ní lọ àti a máa fún Yorùbá lẹ́tọ̀ọ́ ẹ̀ tẹ́ bá ti gbogbo owó tá à ń pa ní tí mo mọ̀ pé ìjọba yìí ò ní ṣe láéláé, mo mọ̀ pé láyé wọn ò ní ṣe, wọn ò lè ẹ́fà, ó dá mi lójú ni wọn ò ní ṣe. Owó tá à ń pa ní seaport yín ó yá àti ṣetán láti máa pín fún yín, ní tẹ́ ẹ bá fẹ́ nílùú yín, ẹ wo ọ̀nà Ọ̀tà Àgbà Ṣàngó kọjá lénìí, àánú ṣe mí. Ṣàngó lọ sí Ìjókòó, mo fẹ́ lè ní kó sọ náà tó ṣe rìn bẹ́ẹ̀. Tẹ́ bá tó wá gba Oníhàlé lọ sí Ọgbà Ayọ̀, kò ṣe é rìn. Ọ̀nà Ọ̀tà náà wà níbẹ̀ tí ni ò ṣe é rìn. Tí Ògùn state nìyẹn, Ọ̀yọ́ state tèmi gbé ń kọ́. Àìmọye ọ̀wọ́n ọ̀nà tí ò ṣe é rìn. Àwọn state governors wọ́n á máa claim pé àwọn ti ṣe tàwọn, wọ́n á ní federal road ní federal dẹ̀ ready láti ṣe road, wọ́n dẹ̀ claim pé ìjọba àwọn ló dáa jù, ìjọba àwọn ló ṣe kinní kan jù, tako ìjọba. Bọ́kọ́ tá à ń sọ ni pé ẹ jẹ́ kí ìjọba ṣe ń tó tọ́. Gbogbo àwọn akọ̀ǹfetí gbọ́ owó pé wọ́n yáwó ni àmọ́ kí náà fi ṣe, àti ẹ̀wà kí ẹ̀ lórí gbogbo yẹn. Tí ààbò bá wà tá a lè sùn tá a lè díjú wa méjèèjì báyìí tí ò sí pé ẹ̀rù máa bà wá. Bó bá fẹ́ rìnrìn àjò ní ìsìn Nàìjíríà, ó di kó ìwọ tó bá mọ sáàmù àfi kó máa kà pamọ́, ìwọ tó bá mọ Kùránì àfi kí kùrìsì yìí tán níbi tó wà kó máa kàkàkàkà. ẹ jẹ́ bẹ́ẹ̀ àti lọ́rí àti bọ̀rí ọwọ́ Ọlọ́run ló wà. Ó lójú àwọn ọ̀nà kan sì tẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbà, kódà àwọn ológun wọn ànáùsì ẹ̀, ọ̀nà báyìí ò séèfù torí àwọn ta nítorí Fúlàní agbénipa. Èmi kì í ní ìfẹ́ràn ní alẹ́ travel tí bá fẹ́ lọ Àbújá látẹ̀kọ́, alẹ́ ni máa fi rìn tẹ́lẹ̀, wọ́n bí ẹnìkan kú kó dánwò mọ́ sí. Ọ̀nà Àkúrẹ́ sọ́wọ̀ kò ṣe é rìn mọ́. Ọ̀nà Ondo state ìyẹn ọ̀mútọ́rẹ́bù Ìjẹ̀bú síbàdàn, ẹni ọba bí kú kó gbàbẹ̀, kí ló dé nílùú kan ṣo tá a dẹ̀ wà yìí, àbí kìí ṣe Nàìjíríà ti tẹ́lẹ̀ náà rèé ni. Ẹ ṣàṣẹ̀ ń bá Fúlàní gbé ni, ó ṣe wá jẹ́ ẹ̀sìn, ó ṣe jẹ́ ẹ̀sìn ló le tó yìí. Nǹkan táwọn ẹni ń dìmáàndì fún ni pé ẹ jẹ́ kó lọ́mú dọ́mù yẹ gbé, ẹ jẹ́ kó ní kálukú pé kó máa jórúkọ bàbá ẹ̀. Tó bá ti jẹ́ páàní lè ṣèfù mọ́ nílùú wa, imagine nílùú bàbá wa, nínú ìbìtàn bí wá sí, níbi tá a ti ń rìn tẹ́lẹ̀ tá a máa rìn tí ò ní sí wàhálà, ó wá di pa lè rìn dédé mọ́sìn. Why? Nígbà tó di minister for defence tó ti sọ fún wa pé they will come out, they will shoot gbugbugbugbu, you will be panicking, stand by them and defend yourself. Imagine if a minister could be saying that stand with your 2 feet and face them, defend yourself. Kí ló tó kù? Ó ga o, k'Ẹlẹ́dùà ọba òkè kó ṣàánú wa o. Lágbára Ọlọ́run Ẹlẹ́dàá, àwa ò ní bọ́ sọ́wọ́ Fúlàní o. Àwa tá wà Nàìjíríà, Ọlọ́run á máa ṣọ́ wa o. Tó oníyan ṣe ọlọ́kà ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ tèmi, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣeun. Ẹ jẹ́ ká tó pàdé nígbà míì, mo ṣe ládùúrà pé kó jọlá, nígbà tá a tún máa mú bí ó tún ṣe ń lọ ní àti ìlú New York tá a máa mú wá fún yín, àti tó bá tó ṣẹlẹ̀ lágbègbè a máa mú wá fún yín náà. Lẹ́ẹ̀kan sí, ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, kí ẹ bá wa tẹ̀ kẹ́ darapọ̀ mọ́ wa. Bákan náà ni pé ẹ wo bí tí wọ́n fi sáyìn aago yẹn sí, ẹ tẹ̀ bákan náà, ẹ ti dára wa nìyẹn tẹ́ bá ṣe bẹ́ẹ̀. Tí n bá ti ju fídíò mi síta, notification bẹ̀ tẹ̀tẹ̀ yẹn, wọ́n á wá gbé notification fún yín wípé Gbàgede Ìmọ̀ tó ti déta o. Títí tí tó fi mẹ́tò mi wá, èmi olóòtú ètò bàbá Gbàgede Ìmọ̀ TV náà ló ń fàsìkò yìí pé sọ fún wa wípé Fúlàní wọn ò ní gbé wa pa, tọmọtọmọ tayataya tẹbitara, àwa ní kó sọ́wọ́ o, lágbára Olódùmarè.
ó dàbọ̀.